For the God of the mountain is the God in the valley. When things go wrong, He'll make them right. And the God of the mountain is the God in the valley. The God of the day is the God in the night. Our Father in heaven, we want to thank you for this morning. Thank you for the grace that brought today into reality. Thank you because you are the living God. You are not the God of the dead. Thank you because of the things we have gotten, the things we are getting, and the things we will still get. And so, Father, as we go through the impartation message of this month, the month of June, speak clearly to us in Jesus' name. Amen. And let your name be glorified. Amen. Thank you, eternal Father. Thank you, Lord. For in Jesus' awesome name we pray. Amen. I want to thank God for the special number given by the choir. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orin àdákọ àwọn Because akọrin. it is a message on its own. Nítorí pé ó jẹ́ iṣẹ́ ìránṣẹ́. The God on the mountain is the same God in the valley. Ọlọ́run orí òkè òun náà ni Ọlọ́run ìpẹ̀tẹ́lẹ̀. It doesn't matter how low the devil, your enemy, has taken you to. Kò sí bí ìpele tó rẹlẹ̀ tí ọ̀tá rẹ Sàtánì tó ti gbé ẹ lọ. By the power of this God, you are coming to your mountain of joy, mountain of victory, mountain of celebration in the mighty name of Jesus. Nípa agbára Ọlọ́run alààyè yìí, òun jáde wá sí orí òkè ìṣẹ́gun, orí òkè ìyanu, orí òkè ayọ̀ rẹ ní orúkọ Jésù Kristi. Financially, you may be low. Nípa ti tètò ìṣúná owó, o lè wà nílẹ̀. Maritally, you may be low. Nípa ti tìgbéyàwó, o lè wà nílẹ̀. Socially, you may be low. Nípa ti ohun ìní, o lè But wà I nílẹ̀. am prophesying to you today Ṣùgbọ́n mò ń sọ àsọtẹ́lẹ̀ sórí ayé rẹ by lónìí. the God that walks on the mountain. Nípasẹ̀ agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ lórí òkè. God that told Abraham to go to the mountains to meet him there. Ọlọ́run tó sọ fún Ábúráhámù pé gòkè lọ láti lọ pàdé mi You níbẹ̀. are leaving your valley of desperation and despondency to the mountain of glory and elevation in the mighty name of Òun Jesus jáde Christ. kúrò nínú aginjù káyé kó súni àti kí nǹkan kọ́kàn kó pòrúurú wá sí orí òkè ìṣẹ́gun àti ìyanu ní orúkọ Jésù. Under this prophetic unction, Nípasẹ̀ agbára àsọtẹ́lẹ̀ yìí, I make a supernatural release to your life. mo sọ àsọtẹ́lẹ̀ àtòkè wá sórí ayé This rẹ June, ní oṣù kẹfà your yìí. life will be filled with joy. Ayé rẹ yóò kún fún ayọ̀. It does not matter how many times you have cried from January to May. Kò ní ṣe iye ìgbà tí o ti sọkún láti oṣù kínní sí oṣù I karùn-ún. say again to you this morning, Mo tún sọ sí ayé rẹ lẹ́ẹ̀kan sí lówùrọ̀ if your yìí. amen can thunder very loud. Tí àmì rẹ tó bá lè dùn bí àrá. I said the Lord is converting your tears to joy in the mighty Mo name ní of Ọlọ́run Jesus yí Christ. ẹkún rẹ padà sí ayọ̀ ní orúkọ Jésù Kristi. Your home will be filled with love this month. Ilé rẹ yóò kún fún ìfẹ́ ní oṣù yìí. You and your husband, you are dwelling like cat and rat. Ìwọ tó jẹ́ pé ọkọ àtaya ẹ̀ ń gbé bí eku àti ológbò ni. But I come to you under divine leading this month. Ṣùgbọ́n mo tọ̀ ọ́ wá nípasẹ̀ ìtọ́ni ti ẹ̀mí mímọ́ ní That òwúrọ̀ home yìí. that is filled with hatred and bitterness. Ilé tó kún fún ìkórìíra àti ìkorò yẹn. I command, let it be filled with divine love in the mighty name Mo of Jesus pàṣẹ Christ. kó kún fún ìfẹ́ àtòkè wá ní orúkọ Jésù. That happiness you have desired, you have never been able to acquire before. Ayọ̀ yìí tí o pinnu lọ́kàn ṣùgbọ́n tí kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́ látẹ̀tẹ̀yìnwá rí. You have perspired, but it has been elusive in your life. Ò ń fẹ́ ṣùgbọ́n ó ṣàwátì nínú ayé I rẹ. decree now, Mo pàṣẹ báyìí. your house will be filled with happiness. Ilé rẹ yóò kún fún ayọ̀. Your business will be filled with happiness. Iṣẹ́ rẹ yóò kún fún ayọ̀. Even your life will be filled with happiness. Kódà ayé rẹ yóò kún fún ayọ̀. I command, Mo pàṣẹ. sound health is your portion. Ìlera pípé jẹ́ ìpín rẹ. It does not matter the kind of
epidemic that is moving around. kò ní ṣe irú àjàkálẹ̀ àrùn tó ń fò kiri. No matter the name they give to that virus. kò tiẹ̀ sí àti ẹ̀fẹ́ mọrú orúkọ tí I wọ́n ń pè é. command. mo pàṣẹ. Bible says we have been given a name that is above every name. Bíbélì sọ pé a ti fún wa ní orúkọ tó ju gbogbo orúkọ lọ. Instead of coronavirus or any other virus, sound health shall be your portion in the mighty name of Jesus. dípò àrùn kòró yìí tí ó ń jà kálẹ̀ káàkiri àbí àrùn yòówù tí ó máa ṣẹlẹ̀ ìlera pípé ní ìpín tirẹ̀ ní orúkọ Jésù. Oh yes, because of the tumor, the crisis, the confusion and the chaos in the world. bẹ́ẹ̀ ni bó tiẹ̀ jẹ́ pé rògbòdìyàn jákèjádò àti gbogbo ẹ̀ ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé. Poverty is the order of the day. òṣì ó jẹ́ nǹkan tó wá gbajúmọ̀ báyìí. People are struggling even to eat. àwọn ènìyàn ń làkàkà wọ́n ń tiraka But láti I jẹun. speak to you ṣùgbọ́n mo sọ sí ìwọ. by the supernatural leading today. nípasẹ̀ ìtọ́ni tẹ̀mí mímọ́ lónìí. Instead of poverty, prosperity will be your portion in the mighty dípò name of òṣì Jesus Christ. ọrọ̀ ni yóò jẹ́ ìpín tìrẹ ní orúkọ Jésù Kristi. Listen very carefully. tẹ́tí gbọ́ mi dáadáa. This month, ní oṣù yìí. many blessings, in fact, unexpected blessings shall be your portion in the mighty name of Jesus Christ. ọ̀pọ̀lọpọ̀ ìbùkún kódà àwọn ìbùkún tí ò retí tí ò fọkàn sí ni yóò jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù. The land you walk on shall produce blessing. àní ilẹ̀ tí ò ń rìn yóò bọ ìbùkún jáde fún ọ. The sky above you will release honor unto you. ọ̀run tí ó wà ní orí rẹ yóò jọ̀wọ́ ọlá fún ọ. The air you breathe, even will breathe favor unto your life. èémí tí omi yóò bí èémí ojú rere sínú ayé rẹ. ẹ̀yin ọ̀rẹ́. This is your month. eléyìí jẹ́ oṣù rẹ. The best month ever. oṣù tó dára jùlọ. The Lord is opening a new chapter of testimony for you. Olúwa ń ṣí ìpele tuntun ti ẹ̀rí sílẹ̀ fún ọ. The Lord is taking you to a new page of celebration. Olúwa ń mú ẹ lọ sí abala ìwé àgbàyanu ti àjọyọ̀ ní orúkọ I Jésù. decree and declare. Mo pàṣẹ ní orúkọ Jésù ní oṣù yìí. I take authority from the headquarters in heaven. Mo gba àṣẹ láti olú ní ọ̀run. Jehovah God will give you courage. Jèhófà Ọlọ́run yóò fún ọ ní ìgboyà. Where you are fearful, Níbi tí ẹ̀rù ti ń bà ọ́. where intimidation has filled your heart, Níbi tí ìbẹ̀rù bójó ti fún ọkàn rẹ. strength will take over. Okun yóò gbabẹ̀ kan. Confidence will take over. Ìgboyà yóò gbabẹ̀ Love kan. will take over. Ìfẹ́ yóò gbabẹ̀ Inner kan. peace will take over. Àlàáfíà àtinú yóò Come on, gbabẹ̀ say kan. big amen. Ẹ ṣe àmì tó dára. I prophesy unto you. Mo sọ àsọtẹ́lẹ̀ sórí ayé Every rẹ. day of this month, Gbogbo ọjọ́ nínú oṣù yìí. may it be loaded with new sunshine for you in Jesus' Ó name. kún fún òòrùn òwúrọ̀ òòrùn tuntun fún ọ ní orúkọ The Lord Jésù. is releasing energy from a throne room in heaven for you in the mighty name of Jesus Olúwa ń Christ. jọ̀wọ́ okun láti ilé agbára ní ọ̀run fún ọ ní orúkọ Come on, Jésù. shout a thunderous amen. Ẹ ṣe àmì tó lọ sókè. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Lord, we bless you for that prophetic Olúwa declaration. bùkún fún ọ fún ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí. As we release your word to your people Bí a today, ti ń sọ ọ̀rọ̀ rẹ sí àwọn ènìyàn rẹ bless lẹ́kọ̀ọ́ us together. Olúwa bùkún fún gbogbo àpapọ̀. Mighty name we pray. Ní orúkọ Jésù la gbàdúrà. This month we are working on a topic that says in such a time like this. Ní oṣù yìí, à ń ṣiṣẹ́ lórí àkòrí tó sọ wípé ní irú àkókò báyìí. In such a time like this. Ní irú àkókò báyìí. Let's read from the book of Esther, Ẹ jẹ́ kí a kà láti inú ìwé Ẹ́sítérì. chapter 4, verse 14. Orí kẹrin ẹsẹ̀ kẹrìnlá. Esther, chapter 4, verse 14. Ìwé Ẹ́sítérì orí kẹrin ẹsẹ̀ kẹrìnlá. Let's just start from verse 13. Then Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹtàlá. Ó wí pé Mordecai commanded to answer Esther. nígbà náà ni Mọ́dékàì sì sọ kí ó dá Ẹ́sítérì lóhùn pé. Think not within thyself that thou shalt escape in the king's house Má ṣe rò nínú ara rẹ pé ìwọ yóò là nínú ilé ọba more than all the Jews. ju gbogbo àwọn Júù lọ. For if thou altogether holdest thy peace at this time, Nítorí bí ìwọ bá pa ẹnu rẹ mọ́ pátápátá ní àkókò báyìí, then shall their enlargement and deliverance arise to the Jews from another place. nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà àwọn Júù yóò dìde láti ibòmíràn wá.
but thou and thy father's house shall be destroyed. ṣùgbọ́n ìwọ àti ilé bàbá rẹ ni a ó parun. And who knoweth Ta ni ó sì mọ̀ whether thou art come to the kingdom for such a time as this? bí nítorí irú àkókò báyìí ni ìwọ ṣe dé ìjọba? It was a period of crisis in the history of the Jews. Ó jẹ́ àkókò rògbòdìyàn ní ìgbésí ayé àwọn Júù. Just like we have a time of crisis and confusion all over the world today. Bí a ṣe ní àkókò rògbòdìyàn àti rúkèrúdò jákèjádò gbogbo àgbáyé I lónìí. want you to know that the God of yesterday is the same God of today. Mo sì fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé Ọlọ́run àná òun kan náà ni Ọlọ́run tòní. Man changes, God does not change. Ènìyàn á máa yí padà ṣùgbọ́n Ọlọ́run kì í yí padà. In fact, God is the unchanging changer. Kódà Ọlọ́run ni ẹni tí kò lè yí padà tí ó máa ń yí nǹkan padà. But I prophesy to you this morning. Ṣùgbọ́n mo sọ àsọtẹ́lẹ̀ sórí ayé tìrẹ lóṣù yìí. Mordecai told Esther, Mọ́dékáì sọ fún he said, Ẹ́sítérì. then shall enlargement and deliverance arise to the people of God. Ó ní nígbà náà ni ìrànlọ́wọ́ àti ìgbàlà yóò dìde fún àwọn ènìyàn In Ọlọ́run. a time of crisis like this, Nínú àkókò rògbòdìyàn báyìí, there will be enlargement for you. mo ní ìsọdí ńlá yóò wà There fún will ọ. be deliverance for Mo you. ní ìtúsílẹ̀ yóò wà fún ọ. There will be healing for you. Mo ní ìwòsàn yóò wà fún There will ọ. be testimony for you. Ẹ̀rí yóò wà fún ìwọ. Because our God is a God of times and seasons. Nítorí pé Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ìgbà àti àkókò. In the book of Ecclesiastes chapter 3 verse 1, Nínú ìwé oníwàásù orí kẹta ẹsẹ̀ kínní. the Bible makes us to know that on the earth here there are times and seasons. Bíbélì jẹ́ kí a mọ̀ wípé nínú ayé níbí o ìgbà àti àkókò máa ń wà. And because there are times and seasons are put in place by God. Nítorí pé ìgbà àti àkókò wà, Ọlọ́run ló wá ń ṣèkáwọ́ ló sì ń ṣe àmójútó ìgbà àti àkókò. God is in charge of times and seasons. Ọlọ́run ló ń darí ìgbà àti àkókò. We are in another season in the world. A ti wà nírú àkókò báyìí nínú ayé báyìí. But we Ṣùgbọ́n serve the same God. Ọlọ́run kan náà ni à ń sìn. God who can do all things. Ọlọ́run tó lè ṣohun gbogbo. God who makes everything beautiful in his time. Ọlọ́run tó mú ohun gbogbo kí ó rẹwà ní àkókò tirẹ̀. In a time of blackness and bleakness like this all over the world, Nírú àkókò òkùnkùn biribiri báyìí nínú the ayé. Lord will make your life to become beautiful. Ọlọ́run á jẹ́ kí ayé tìrẹ kó lẹ́wà. In a time when everybody is singing songs of sorrow, Nígbà tí gbogbo ènìyàn ń kọ orin ìbànújẹ́, your song will be songs of beauty and of praise. Ọlọ́run yóò jẹ́ kí orin tìrẹ kó jẹ́ orin I ẹwà. prophesy to you in this season of life, your life will be rosy. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé tìrẹ nínú àkókò báyìí ayé tìrẹ yóò ládùn. There is something God has wired inside you that the devil has used a veil to cover. Ohun kan wà tí Ọlọ́run ti fi sínú rẹ tí Sàtánì ti fi ìbòjú bò mọ́lẹ̀. Every veil of the devil that does not allow the glory of your life to be revealed, I command it to catch fire now in the mighty name of Jesus Gbogbo Christ. ìbòjú òkùnkùn tí ò jẹ́ kí ògo rẹ kó búyọ mo pàṣẹ kí wọ́n gbiná sọnù ní orúkọ Jésù. In such a time like this, Nírú àkókò báyìí, God has ordained for you to live a radiant life. Ọlọ́run ti pèsè sílẹ̀ fún ọ pé kí wọ́n máa gbé ìgbé ayé tó tayọ. God has orchestrated your life to be praiseworthy. Ọlọ́run ti ṣètò ayé tìrẹ pé kó kún fún ìyìn. And I prophesy to you, Mo sì sàsọtẹ́lẹ̀ sórí ayé and I rẹ. want you to shout amen as I release that prophecy. Mo sì fẹ́ kó ké pariwo àmì bí mo ṣe ń sọ̀rọ̀ In àsọtẹ́lẹ̀ this yìí month of June, nínú oṣù kẹfà yìí. that which God has ordained for you, Ohun tí Ọlọ́run ti ṣètò fún ayé rẹ. which evil men in your father's house have blocked from meeting with you. Èyí tí àwọn ènìyàn bí láti ilé bàbá rẹ ti dènà ń pé kó má tẹ̀ ọ́ lọ́wọ́. Receive it in the Mo mighty pàṣẹ name of gbà á Jesus ní Christ. orúkọ Jésù I Kristì. say it again Mo sọ to lẹ́ẹ̀kan sí i prophetic unction. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀. That which heaven has made for you, Ohun tí ọ̀run ti ṣètò fún ayé rẹ. that which God has wired for you, Ohun tí ọ̀run ti ṣèpinnu fún ọ. that man, that woman, heaven has put
in position to take you to a place of celebration in life. Ọkùnrin obìnrin yìí tí Ọlọ́run ti gbé sí ipò láti gbé wọn náà lọ sí ipò àjọyọ̀ nínú ayé. That has found it difficult to locate you. Èyí tó wá nira fún láti wá ọ rí. Your amen can sound like thunder. Tí àmì tìrẹ bá lè ró bí Before àrá. the end of this Kí month, ó tó di òpin oṣù that man will yìí. locate you. Ọkùnrin yẹn á wá ẹ rí. That woman will locate you. Obìnrin yẹn á wá ẹ kàn. Listen very carefully. Ṣé ti gbọ́ mi dáradára? June is an acronym. Àní oṣù Júù ó jẹ́ oṣù yìí tí a tò. J-U-N-E. J-U-N àti E. J stands for joy in super abundance. Ọ̀rọ̀ náà jẹ́ ó dúró fún ayọ̀ tí ó kún ní Don't ẹ̀kúnrẹ́rẹ́. forget, we are doing the impartation message. Má gbàgbé pé ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ impartation oṣù yìí ni à ń As I sọ. release the word unto you, Bí mo ṣe ń sọ ọ̀rọ̀ yìí sínú ayé rẹ. joy in super abundance is your portion this month in the mighty name of Jesus. Ayọ̀ láti òkè nínú agbára rẹ̀ òun ni ìpín tirẹ̀ ní oṣù yìí ní orúkọ For Jésù. Fún ìwọ o. Unlimited breakthrough. Àní àlùyọ tí ò ní òdiwọ̀n. Oh, I thought your amen would be louder Mo than rò your neighbor. wípé àmì tìrẹ á ga ju tẹni tó wà I said in lẹ́gbẹ̀ẹ́ this rẹ lọ. month of June, Mo ní nínú oṣù Júùnù yìí. unlimited breakthrough shall be your portion in the mighty name of Jesus Àlùyọ Christ. tí ò ní òdiwọ̀n yóò jẹ́ ìpín tirẹ̀ ní orúkọ For Jésù. Fún ẹni I command. mo pàṣẹ. Where you have been neglected. Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀. Where you have been neglected. Níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀. I command. Mo pàṣẹ. You will be celebrated. À á ṣàjọyọ̀ rẹ níbẹ̀. À á ṣe àjọyọ̀ rẹ níbẹ̀. À á ṣe àjọyọ̀ rẹ níbẹ̀. À á ṣe àjọyọ̀ rẹ níbẹ̀. Fún kí tó wà níbẹ̀. Is in every aspect of your life. Ìrọ̀rùn ní gbogbo abala ayé rẹ. Where it has been struggling all around. Níbi tí o ti ń làkàkà tó o ti ń tiraka. Struggling even to eat. Kódà o ń làkàkà láti jẹun. Struggling to work. O ń làkàkà nínú iṣẹ́. Struggling even to please your spouse. O ń làkàkà láti tẹ́ ọkọ tàbí aya rẹ lọ́rùn. Struggling to live a Christian life. O ń làkàkà láti gbégbé ayé Kìrìsìtẹ́nì. Struggling to make breakthrough. O ń làkàkà láti lo I àlùyọ. prophesy to your life. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ. Amen can sound like thunder. Tí àmì rẹ bá lè ró bí àrá No. ní oṣù yìí. Peace in every ramification shall be your portion in Jesus. Ìrọ̀rùn ní gbogbo abala ayé ni ó jẹ́ ìpín tirẹ̀ ní orúkọ Jésù. Very carefully. Ẹ tẹ́tí gbọ́ mi dáadáa. In the book of Ecclesiastes chapter 3 verse 1. Nínú ìwé Ecclesiastes ìwé oníwàásù orí kẹta ẹsẹ̀ kínní, We are made to know. a jẹ́ kí a mọ̀. Everything, there is a season and a time for every purpose under the heaven. A jẹ́ kí a mọ̀ wípé ní ìgbà tí àkókò wà nínú ayé àti àkókò fún ohun gbogbo ní abẹ́ ọ̀run. To everything, there is a season. Fún gbogbo nǹkan ni àkókò wà fún. Maybe in the years, it was the season of your friends and your colleagues. Bóyá ní àwọn ọdún tí ó ti lọ, ó jẹ́ àkókò fún àwọn ọ̀rẹ́ tirẹ̀ àti àwọn ojúgbà rẹ. Maybe last month was the season even of that man that was very close to you. Bóyá ní oṣù tó lọ ìgbà títí ẹni ọkùnrin tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí yẹn ni. And you are saying, when will it be my time to celebrate? Ìwọ wá ń sọ wípé ńgbà wo ló máa kan èmi náà I láti prophesy ṣàjọyọ̀. to you according to the leading of God. Mo sọ àsọtẹ́lẹ̀ sí ọ gẹ́gẹ́ bí ìtọ́ni tẹ̀mí Your mímọ́. season of celebration has come in the mighty name Àkókò of àti Jesus ìgbà Christ. àjọyọ̀ tìrẹ ti dé ní orúkọ Jésù. I thought your amen would sound like thunder. Mo rò wípé àmì rẹ yóò ró bí àrá. I told us there are many seasons in the earth. Mo sọ fún wa wípé ọ̀pọ̀ ìgbà àti àkókò ni a ní nínú ayé. In Genesis chapter 18, Nínú- verse 14, Nínú ìwé Genesis orí kejìdínlógún ẹsẹ̀ kẹrìnlá, the Lord said, Olúwa wípé is anything too hard for the Lord? ohun kan àṣòro ṣe fún Olúwa. What is that thing that you are struggling to get? Kí ni ìwọ ń gbìyànjú tó ń làkàkà fún láti And you gbà? are almost giving up. Tó dà ó tiẹ̀ ti sú ọ, ó ti My fẹ́ friend, ó ti fẹ́ listen to jọ̀wọ́ me. sílẹ̀. Ọ̀rẹ́ mi tẹ́tí gbọ́ mi. Is there anything too hard for the Lord? Ohun kan àṣòro ṣe fún Olúwa.
This Lord we are talking about is the Almighty God, Ọlọ́run tí à ń sọ nípa rẹ̀ yìí òun ni Ọlọ́run the alágbára. creator of the heavens and the earth. Ẹlẹ́dàá àti aṣẹ̀dá ọ̀run ọ̀wọ́n ayé. The Lord said, at the appointed time, Olúwa wá wípé ní àkókò tí a yàn, I will return unto you. èmi yóò padà tọ̀ I ọ́ will wá. return unto you. Èmi yóò padà I tọ̀ will ọ́ return wá. unto you. Èmi yóò padà My tọ̀ ọ́ brother, the wá. Lord will return unto you. Arákùnrin mi Ọlọ́run yóò padà My tọ̀ ọ́ wá. sister, the Lord will return unto you. Arábìnrin mi Ọlọ́run yóò My padà pastor, tọ̀ the ọ́ Lord will wá. return unto you. Ẹ̀yin olùṣọ́ àgùntàn mi Olúwa My yóò padà evangelist, tọ̀ the ọ́ wá. Lord will return unto Ẹ̀yin you. ajínrere Olúwa yóò padà tọ̀ yín wá. That deacon, the Lord will Bóyá kí á return kó unto ní you. lọ́kùnrin lóbìnrin Olúwa yóò padà tọ̀ yín wá. Know what he said when he Ẹ̀mọ̀ returns kan unto tó you? sọ nígbà tí ó bá padà tọ̀ ọ́ wá. He said, and we have what you desire. Ó ní wàá wá rí nǹkan tí o pinnu lọ́kàn tí o fẹ́ lọ́kàn wàá rí gbà. There is always an appointed time for everything. Gbogbo àkókò wà fún gbogbo nǹkan. Ohun gbogbo ni àkókò wà And fún. this is your appointed time. Èmi sì sọ pé àkókò This tirẹ̀ is your rèé. appointed time. Àkókò tirẹ̀ You rèé. want to buy a car? This is your appointed O time. fẹ́ ra ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àkókò tirẹ̀ You rèé. want to build a house? This is the appointed O time. fẹ́ kọ́ ilé àkókò tirẹ̀ ti dé. You want to get your breakthrough? This is your appointed O fẹ́ time. lu àlùyọ kan àkókò tirẹ̀ ti dé. Have you been looking unto God for fruit of the womb? This is your appointed Ó yóò time. ti ń wojú Ọlọ́run fún èso ti inú àkókò tirẹ̀ ti dé. Have you been looking unto God for that breakthrough? This is your appointed time. Tí o ti ń wojú Ọlọ́run fún àlùyọ yẹn àkókò tirẹ̀ ti In dé. such a time like this, Nírú àkókò báyìí. because God has appointed this time to turn unto you and favor you. Nítorí pé Ọlọ́run ti lu àkókò yìí láti kọjú sí ọṣẹ́ The olóore. Lord has met with other people and blessed them. He has now turned his face and is for your session. Olúwa ti kọjú sí àwọn kan ó ti ṣe wọ́n lóore. Ó ti wá kọjú sí ìwọ náà báyìí àkókò tiẹ̀ ti dé. Listen very carefully. Ẹsẹ̀ ti gbọ́ mi dáadáa. In that passage, Nínú ẹsẹ̀ Bíbélì yìí. God said that at the appointed time, Sarah will have a son. Ní Bíbélì sọ wípé Ọlọ́run sọ wípé ní àkókò tí a yàn Sárà yóò bí ọmọ. Don't forget, every word that proceeds from God will never return unto him void. Má gbàgbé wípé ọ̀rọ̀ tó bá ti jáde lẹ́nu Olúwa Ọlọ́run wa kò kí ń padà tọ̀ wá As lásán. you come under the sound of my voice today, Bí o ti wà lábẹ́ ohùn mi lónìí. every prophetic declaration that is released unto your life, Gbogbo ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tí a sọ sínú ayé they will rẹ. come to pass expressly in the mighty name of Wá Jesus wá Christ. sí ìmúṣẹ lọ́gán ní orúkọ And in Jésù. Genesis chapter 21 verse 2, Nínú ìwé Genesis orí kọkànlélógún ẹsẹ̀ the kejì. Bible says, for Sarah conceived and bare Abraham a son in his old age at the set time of which God has spoken unto him. Bíbélì sì sọ wípé Sárà sì lóyún ó sì bí ọmọkùnrin kan fún Ábúráhámù ní. Sarah at the set time. Bíbélì sọ wípé Ọlọ́run bẹ̀ Sárà wò ní àkókò tí a dá When you fún look un. at your wristwatch or your wall clock, Tí o bá wo aago àsomọ́wọ́ you tàbí can, aago you can turn the hand alágbèékọ́ forward, you can turn it backward. o lè yí ọwọ́ rẹ̀ síwájú lè That yí is sẹ́yìn. when you are setting your time. Bẹ́ẹ̀ ni ìwọ ò ń to àkókò God tirẹ̀. is setting the watch of your time now. Ọlọ́run ń to àkókò tìtì rẹ báyìí. And he's saying that this is the time for you to jubilate. Ó sì ń sọ wípé àkókò àkọ́jọ́ rẹ Just ti like dé. God set the time of jubilation of Sarah. Bí Ọlọ́run ti to àkókò àjọyọ̀ fún Sárà. And when that time clicked, Nígbà tí àkókò òkú ti Satan had no way in the life of Sarah. Sàtánì ò ní ọ̀nà tàbí ààyè nínú ayé The mouth Sárà. of the enemy was shut in the life of Sarah. Níṣẹ́ la pa ọ̀tá lẹ́nu mọ́ nínú ayé Sárà. And Sarah said, God has made me to laugh. Sárà wá wí pé Olúwa ti pa mí lẹ́rìn-ín. In such a time like this, God will make you to laugh. Irú àkókò báyìí Olúwa yóò pa ọ́ lẹ́rìn-ín. When your set time comes, it is a time of laughter and jubilation. Nígbà tí àkókò tìrẹ agogo tìrẹ bá dùn ó jẹ́ àkókò àjọyọ̀ And rẹ. everybody who sees you will see jubilation in your Gbogbo life. àwọn èèyàn tó bá rí ẹ wọ́n á wá máa rí àjọyọ̀ nínú ayé Those rẹ. who used to pity you before, when they see you now, they begin to jubilate with you. Àwọn tí wọ́n ń kàánú rẹ tẹ́lẹ̀ nígbà tó bá rí ẹ báyìí wọ́n á bẹ̀rẹ̀ sí ní bàbá ọ ṣàjọyọ̀. The Bible in Psalm
Psalm 37 verse 19 makes us know that there is an evil time. Nínú Bíbélì nínú ìwé onísáàmù orí kọkàndínlógójì ẹsẹ̀ kọkàndínlógún ó jẹ́ kí a mọ̀ wípé àkókò ibi wà o. I want you to raise up your right hand. Mo fẹ́ kí o nawọ́ ọ̀tún rẹ Just sókè. like those that play pool, Gẹ́gẹ́ bí àwọn onípúùlù, they will put a mark of wrong. wọ́n á fi àmì kò ṣeé ṣe àmì. Say, I cancel evil time. Wàá sọ wípé mo In my fagilé life. ìgbà àti àkókò I burúkú nínú cancel ayé mi. evil time in my life. Mo fagilé ìgbà àti Evil àkókò time will burúkú never nínú ayé mi. manifest in my life. Ìgbà àti àkókò búburú. Time of evil is a time of sickness and death. Ìgbà àti àkókò burúkú òun ní As ìgbà you say, you ìwà àti cancel ikú. it. Tí o ti ń fagilé. I prophesy to you. Mo sọ àsọtẹ́lẹ̀ sí Heaven is cancelling evil time in your life in Jesus' Ọ̀run name. fagilé ìgbà àti àkókò Time burúkú of nínú ayé death rẹ and nínú ayé disaster rẹ. is cancelled in your time in Jesus' name. Ikú àti ìjàmbá afagilé nínú ayé rẹ. In Psalm 41 verse 1, Nínú ìwé onísáàmù orí we are told that the kọkànlélógójì. time of trouble, A sọ wípé ìgbà àti àkókò the ìjàmbá wà. same God that cancelled evil time is also cancelling the time of trouble. Fagilé àkókò burúkú, ó fagilé àkókò ìdààmú. Time of trouble will never manifest in your life and family in the mighty name of Jesus Christ. Ní ṣẹlẹ̀ nínú ayé rẹ àti ìdílé rẹ ní orúkọ Listen very well unto me. Ẹ tẹ́tí gbọ́ mi dáradára. When your acceptable time comes, Nígbà tí àkókò tí a ti yàn fún ọ bá dé, time of trouble is wiped out of your life. ṣe la máa lé àkókò ìdààmú jáde. Time of weeping is wiped out of your life. Àkókò ẹkún a máa fagilé kúrò. Don't forget there was a time that Sarah was weeping. Ẹ má gbàgbé pé àkókò kan wà yìí tí Sárà ń sunkún. But when her acceptable time came, Ṣùgbọ́n nígbà tí àkókò titi rẹ̀ dé, jubilation replaced weeping in her life. àjọyọ̀ ó wá dípò ẹkún nínú ayé I rẹ̀. am telling you congratulations. Mò ń kí ọ kú oríire. Because your acceptable time has come. Nítorí pé àkókò tìrẹ ti dé. Psalm 69 verse 30 says, this is your acceptable time. Nínú ìwé onísáàmù orí 69 ẹsẹ̀ kẹtàlá ó wí pé àkókò tí a ti yàn fún ọ rèé. This month is your time that people will jubilate with you. Àkókò tí oṣù yìí ni àkókò tí àwọn ènìyàn yóò bọ́ This ṣàjọyọ̀. is the time that you are moving forward. Àkókò tí ìwọ ń tẹ̀síwájú rèé. This is the time you are making progress. Àkókò tí ìwọ ń lọ síwájú nìyí. That which you have laid your hand to get, Ohun tí ìwọ ti fi ọwọ́ rẹ bà láti you mú. will get it in the mighty name of Jesus Ọwọ́ Christ. rẹ yóò bá wàá rí mú ní orúkọ Jésù. Everything that has been making breakthrough to become evasive and like vapor in your life, Ohunkóhun tí ó ti jẹ́ kí àlùyọ kó dàbí afẹ́fẹ́ fún ọ. they are catching fire in your life in the mighty name of Jesus Iná Christ. sọnù nínú ayé rẹ lórúkọ Jésù. Come on, shout a big amen. Ṣe àmì tó lọ sókè. Now listen, Ẹ tẹ́tí gbọ́ mi. our focus as we close is this young lady called Esther. Ohun tí a fẹ́ fojú sùn bí a ti ń mọ̀rọ̀ wàásù yìí lọ sí ìdánudúró òun ní ọ̀dọ́mọbìnrin yìí tí a ń pè ní Ẹ́sítérì. Esther was that lady that Mordecai told that, don't you know that this is the time that God has set you up? Ẹ́sítérì ní ọmọbìnrin náà yìí tí Mọ́dékáì sọ fún pé ṣé ìwọ ò mọ̀ wípé irú àkókò báyìí ni Ọlọ́run ṣe gbé ẹ sókè ni. Let's look at how Esther got to the throne. Ẹ jẹ́ kí a wo bí Ẹ́sítà ṣe dé ìjọba. We found in the book of Esther chapter 1 verse 4 A rí kà nínú ìwé Ẹ́sítérì orí kìíní ẹsẹ̀ kẹrin that Esther wípé Ẹ́sítérì was in a strange land. wípé ó wà ní ilẹ̀ àjèjì. And in this strange land there was a king called Ahasuerus. Ní ilẹ̀ àjèjì yìí ọba kan wà níbẹ̀ tí a ń pè ní ọba Asuerusi. And this king was so excellent in power and powerful in mind. Ọba yìí ó sì tayọ nínú ọlá àti ní agbára. And in his days, in fact, the whole world was under his domain. Kódà ní ìgbà tirẹ̀ gbogbo àgbáyé pátá ló wà ní abẹ́ rẹ̀. And this man had a queen called Vashti. Ọba yìí ó ní ayaba tí à ń pè ní Fásitì. Vashti was also a woman of great dignity and a great honor. Fásitì náà jẹ́ obìnrin tó kún fún ọlá tó sì tayọ nínú agbára. But when God will bring out his plan for Esther, Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run fẹ́ gbé ìṣe rẹ̀ jáde nínú ayé Ẹ́sítérì. this king Ahasuerus, he made a party Ọba Asuerusi wá pe àsèjẹ for 180 days. fún ọjọ́ tó dín díẹ̀ ní
ọgọ́rùn-ún méjì 180 days. fún ọjọ́ tó dín díẹ̀ ní ọgọ́rùn-ún méjì. Think of a man doing party every day for 180 days. And How you know- powerful, how rich, how wealthy, how prosperous he will have been. ẹ̀yin náà ẹ wo ọkùnrin kó máa ṣe ìnáwó kó máa ṣe patí fún ọgọ́rùn-ún ọdún ó dín díẹ̀. Amen. àmín. And on the 7th day of the party, ní ọjọ́ kẹrìndínláàádọ́ta ní ọjọ́ ìkẹrìndínláàádọ́ta ìnáwó yìí on the 7th day of the party, ní ọjọ́ keje ìnáwó yìí he said, "My queen, come out and show your beauty to my people." ó wá pe ayaba ó ní jáde wá kó wá fi ẹwà rẹ hàn àwọn ènìyàn mi. Come and let people know that I am a big man and you are a very elegant lady. ó ní jáde wá kó wá fi hàn àwọn èèyàn wípé ọkùnrin ọlọ́lá ni mí àti ìwọ pàápàá tayọ nínú ẹwà. In Esther chapter 1 verse 12. nínú ìwé Ẹ́sítérì orí kìíní ẹsẹ̀ kejìlá. But the queen Vashti refused to come at the king's commandment. ṣùgbọ́n fásitì ayaba kọ̀ láti wá nípa àṣẹ ọba. The queen said, "No, I am not coming out for any party." ọba ayaba wí èmi ò jáde wá ṣe fún ìnáwó kankan o. And because of this, the king was very, very angry. nítorí èyí inú bá bí ọba. And then people now advise him, just do away with this woman. àwọn ènìyàn bá gbà á nímọ̀ràn lọ kọ̀ ọ́ sílẹ̀. And after some time, the king was looking for a replacement. nígbà tó wá lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn ọba wá ń wẹ́ni tó fẹ́ fi rọ́pò ayaba fásitì. And various people were gathered from all over the world. àwa kó àwọn ọmọbìnrin àwọn múndíá jọ ní gbogbo àgbáyé. One of the people that was taken was Esther. lára àwọn tí a mú nígbà náà ní Ẹ́sítérì. Look at the pedigree, the foundation of Esther. ẹ wo bí ìpilẹ̀ṣẹ̀ Ẹ́sítérì ṣe rí. Therefore, don't allow your background to put your back on the ground. má jẹ́ kí ibi tí o ti wá kó fẹ̀yìn rẹ lélẹ̀. Esther chapter 2 verse 5. ìwé Ẹ́sítérì orí kejì ẹsẹ̀ karùn-ún. Now in Shushan the palace there was a certain Jew whose name was Mordecai, the son of Jair, the son of Shimei, the son of Kish, a Benjamite. ọkùnrin aráàlú kan wà ní Ṣúṣánì ààfin orúkọ ẹni tí ń jẹ́ Mọ́dékáì ọmọ Jérì ọmọ Sémínì ọmọ Kíṣì ará Benjamin. Verse 6 says, who had been carried away from Jerusalem with the captivity which had been carried away with Jeconiah the king of Judah, whom Nebuchadnezzar the king of Babylon had carried away. ẹni tí a ti mú lọ láti Jerúsálẹ́mù pẹ̀lú ìgbèkùn tí a kó lọ pẹ̀lú Jehokania ọba Juda tí Nebukadnesari ọba Bábélì ti kó lọ. Finally, verse 7, and he brought up Hadassah, that is Esther, his uncle's daughter, for she had neither father nor mother, and the maid was fair and beautiful, whom Mordecai, when her father and mother were dead, took for his own daughter. òun ni ó sì tọ́ Àdásà dàgbà eléyìí ni Ẹ́sítérì ọmọbìnrin arákùnrin bàbá rẹ̀ nítorí kò ní bàbá bẹ́ẹ̀ ni kò ní ìyá múndíá náà sì lé ẹwà ó sì dára láti wò ẹni tí nígbà tí bàbá àti ìyá rẹ̀ kú tán Mọ́dékáì mú un ṣe ọmọbìnrin òun tìkára Look at the rẹ̀. background of Esther. ẹ̀yin ẹ wo ìpilẹ̀ṣẹ̀ The Ẹ́sítérì. father was there, the mother was there. The only person she had in life was Mordecai, her uncle. Bàbá rẹ̀ ti kú ìyá rẹ̀ ti kú ẹnìkan ṣoṣo tó ní láyé òun náà ni Mọ́dékáì àbúrò bàbá rẹ̀. Esther is just like that man in the book of John chapter 5. Ẹ́sítérì dàbí ọkùnrin tí ó wà nínú ìwé Jòhánù orí karùn-ún. This man was by the pool of Bethesda for 38 years, and when Jesus Christ came to him, he said, will you be made whole? He said, I have no man. Esther also had no man. Ọkùnrin yìí ti wà ní etí odò Bẹ́sádà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nígbà tí Jésù sì tọ̀ wá. Jésù wí fún un pé a ò mọ ìwọ fẹ́ kí a mú ọ lára dá bí? Òun dáhùn pé mi kò ní ẹnìkan. Bẹ́ẹ̀ náà ni Ẹ́sítérì kò ní ẹnìkan. Esther was like Ruth. When Ruth left where she came from and went to Bethlehem, there was nobody that was a relation except a man called Boaz.
Ẹ́sítérì ó tún dàbí Rúùtù nígbà tí Rúùtù ti ibi tí ó ti wá sí Bẹ́tílẹ́hẹ́mù kò sí ẹnì kankan tí a lè pè ní ìbátan rẹ̀ àfi ọkùnrin kan tí a ń pè ní Bóásì. But listen to me, where you have no man, where there seems to be no way, God will make a way for you. Níbi tí ò ti ní èèyàn, níbi tó dàbí ẹni pé kò sí ọ̀nà, Ọlọ́run yóò lànà fún ọ. And God used this Mordecai to raise up Esther. Ọlọ́run wá lo Mọ́dékáì láti tọ́ Ẹ́sítérì dàgbà. Help from unexpected place is coming to lift you this month in the mighty name of Jesus. Ìrànlọ́wọ́ láti ibi tó lérò ó bọ̀ wá mú ọ tayọ ní oṣù yìí ní orúkọ Esther was Jésù. an orphan. Ẹ́sítérì ó jẹ́ ọmọ òrukàn. Humanly speaking, she was a non-entity. Ká sọ ní ti tèèyàn kò jámọ́ nǹkan kan. An orphan in a strange land. Ọmọ òrukàn ní ilẹ̀ àjèjì. You know even what? Ǹjẹ́ tiẹ̀ tún wá mọ̀ nǹkan tó burú jálẹ̀ ń The bẹ̀? only person she had, this Mordecai, was a gate man. Gate man. Gódà ẹnìkan ṣoṣo tó ní tó lè rò pé òun ní èèyàn aṣọ́bodè ni. The only relation that he could boast of in life at best was a gate man. Ẹnìkan ṣoṣo tó lè fi pè ń pè mí náà ní èèyàn aṣọ́bodè ni. Oh my God. Ọlọ́run mi. Where you think it is all over for you, Níbi tí ó lérò wípé ó ti tán fún I ọ. command the Lord is making a way for you in the Àṣẹ wípé mighty name Olúwa of Jesus lànà Christ. fún ọ ní orúkọ Jésù. When the citizens of the country, they were not lifted, Esther was lifted to prominence. Nígbà tí àwọn ọmọ onílùú gan tí wọn ò lè gbé orí wọn sókè, agbórí Ẹ́sítà sókè wọnú ìjọba. Where people that had long legs and connection, where they were rejected, where they were bastardized, Esther was choosing and she was favored. Níbi tí a ti àwọn èèyàn tí wọ́n lẹ́sẹ̀, tí wọ́n ní àjọṣepọ̀, tí wọ́n mọ̀yàn, tí a ti kọ̀ wọ́n sílẹ̀, tí a já wọn kulẹ̀, ìṣe la ṣojú rere sí Ẹ́sítà, a sì yàn án. Favor brought Esther from nothing to something. Ojú rere mú Ẹ́sítérì láti inú kò sí nǹkan kan sínú ohun kan. Favor turned the position of Esther from a non-entity to become a celebrity. Ojú rere mú Ẹ́sítérì láti ẹni tí ò jámọ́ nǹkan kan sí ẹni tí à ń ṣàjọyọ̀ I rẹ̀. prophesy to you. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú If ayé you rẹ. can shout a loud amen. A lè ṣe àmì tó This lọ month sókè. of June, Ní oṣù kẹfà yìí, favor will locate ojú you. rere á wá ọ rí. I said favor will locate Ojú you. rere á wá ọ rí. From the back where you are, Níbi ní ọwọ́ ẹ̀yìn tó you wà. will be with the people that are in front. Wàá wà lára àwọn tó wà In níwájú. the mighty name of Ní Jesus. orúkọ Jésù Kristi. Somebody is listening to this message. Ẹnìkan tẹ́tí gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Things are so bad with you that in fact you don't even know what to do. Nǹkan ti burú fún ọ kó tó jẹ́ wípé o ò tiẹ̀ mọ nǹkan tó lè ṣe. You are a woman. O jẹ́ obìnrin. You are in your husband's house. O wà nílé ọkọ. But everybody is against you. Ṣùgbọ́n gbogbo èèyàn ló ń kọjú Your ìjà sí ọ. husband's mother is against you. Ìyá ọkọ rẹ̀ kọjú ìjà sí Everything you ọ. are trying to do to please your husband is meeting with failure. Gbogbo nǹkan tó ń ṣe láti fi tọ́kọ But I lọ́rùn ó ń bá prophesy ìjà to you. kulẹ̀ pàdé ṣùgbọ́n mo sọ àsọtẹ́lẹ̀ lórí ayé If rẹ̀. you can put your hand on your Tí head o bá lè gbé ọwọ́ ní and orí shout rẹ̀. loud amen Kó o now. sì ṣe àmì tó lọ sókè. Before the end of this month, Kó tó di ìparí oṣù yìí. everything that is against you, Ohunkóhun tí ó ṣe lòdì. the Lord will turn it around for you in the mighty name of Jesus Christ. Fún ọ ní orúkọ In the Jésù. mighty name of Ní Jesus. orúkọ Jésù. The Lord that favored Esther Ọlọ́run tó ṣojú rere and made her to become a queen in a strange Ó land. sì jẹ́ kó di ayaba ní ilẹ̀ àjèjì. That same Lord will locate you and Ọlọ́run yìí kan náà yóò wá ọ take you rí. to prominence in the mighty Ó name sì of máa Jesus fún Christ. ọ tayọ lu gbàǹjà ní orúkọ Jésù. You that man, Ìwọ ọkùnrin you yẹn. are on the sick bed. Ó wà lórí And every time you close your eyes, Gbogbo ìgbà tó bá wá dijú you rẹ̀. already see yourself in a coffin. Wàá máa rí abára rẹ nínú And you pósí. see people pulling you to where they are going to bury you. Ó wá láwọn èèyàn tó ń gbé ẹ lọ sí I command. Mo pàṣẹ. As Jesus met that boy, Bí o Jésù ṣe bá ọmọkùnrin yìí the pàdé. son of that widow, Ọmọkùnrin opó ni. that widow of Nain, Opó Náínì. and Jesus brought that boy back to life. Jésù sì mú padà wá sí ìyè. I command the power of death over your life is broken in the mighty name of Jesus Christ. Ayé rẹ̀ ó bàjẹ́ lórúkọ Jésù. Esther became
a redeemer to our generation. Ẹ́sítérì wá jẹ́ olùràpadà ìran títí rẹ̀. In such a time like this, Nírú àkókò báyìí. you are becoming redeemer to your Ó family. ti di olùràpadà ìdílé rẹ̀. You are going to have preference over other contemporaries. Ìwọ wàá wá ní àǹfààní lórí àwọn ojúgbà rẹ̀ As yòókù. I close the message, Bí mo ṣe ń mú ọ̀rọ̀ Ọlọ́run I want you to put your two hands on your head Mo fẹ́ kó o káwọ́ as méjèèjì I sórí prophesy rẹ̀. to you. Bí mo ṣe ń sọ àsọtẹ́lẹ̀ sí Today is ayé the rẹ̀. 6th day of the 6th month. Ní òní ní ọjọ́ kẹfà oṣù kẹfà. So today is 06062020. Òní ní ọjọ́ kẹfà oṣù kẹfà ọdún òjò méjì. I command in your life, Mo pàṣẹ sínú ayé rẹ. according to the book of Luke chapter 1 verse 26. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ The Bible says, ìkẹrìndínlọ́gbọ̀n. the Bible says, Angel Gabriel went and met Mary in the 6th month. Bíbélì sọ wípé áńgẹ́lì Gabriel ó sì bá This Mary month, pàdé ní oṣù kẹfà Your ní oṣù angel kẹfà of yìí. good news will locate you in the mighty name of Áńgẹ́lì Jesus Christ. oníròyìn ayọ̀ rẹ yóò bá ọ pàdé lórúkọ Jésù. Your angel will locate your family and your house in the mighty name Áńgẹ́lì of Jesus Christ. oníròyìn ayọ̀ yóò bá ìdílé rẹ pàdé lórúkọ And I Jésù. decree in this 6th month, Mo sì pàṣẹ nínú oṣù kẹfà I yìí. decree to your life, Mo pàṣẹ sínú ayé rẹ. your door will never be shut when that man God has sent to you has come to locate you. Ilẹ̀kùn rẹ ò ní tì nígbà tí ọkùnrin tí a ti yàn láti wá bá ọ pàdé yóò wá ọ rí. The message Angel Gabriel gave to Mary was, Hail Mary, thou art highly favored. Ní iṣẹ́ ìránṣẹ́ tí áńgẹ́lì Gabriel sọ fún Mary ni pé Mary ẹni tí a ṣojú rere fún láti ọwọ́ I Ọlọ́run. command in this 6th month, Mo pàṣẹ ní oṣù you kẹfà shall be yìí. highly favored. A ó ṣojú rere sí ọ. Even right from then till now, the name of Mary has never been forgotten. Láti ìgbà yìí títí di àkókò yìí, a ò lè gbàgbé orúkọ In Màríà. such a time like this, Nírú àkókò báyìí. when the whole world is going through a period of crisis and confusion, Nígbà tí gbogbo àgbáyé ń lọ nínú rògbòdìyàn. you shall be highly favored in the mighty name A ó of Jesus ṣojú Christ. rere sí ọ ní orúkọ Jésù. No sickness will permeate your veins, your capillaries, and your bones in the mighty name of Kò Jesus sí Christ. àìsàn tí a fàyè gbà nínú ọpọlọ, nínú iṣan, nínú omi, nínú egungun, nínú ẹran ara rẹ ní In orúkọ such a time Jésù. like this, Nírú àkókò your báyìí, glory will arise. ògo rẹ yóò In búyọ. such a time like this, Nírú àkókò the báyìí, Lord will be with you. Olúwa yóò wà pẹ̀lú In rẹ. such a time like this, Nírú àkókò báyìí, you shall be blessed more than your colleagues in the mighty name of wàá Jesus jẹ́ Christ. alábùkún fún ju gbogbo àwọn ojúgbà rẹ lọ lórúkọ Jésù. In 1 Chronicles chapter 12, Nínú ìwé Kúróníkù orí verses kejìlá, 21 and 22, ẹsẹ̀ kọkànléníogún àti the Bible kejìléníogún. says, mighty Bíbélì men, wípé àwọn mighty ọkùnrin men, alágbára, mighty men, àwọn ọkùnrin they alágbára. came to help David. Wọ́n sì wá lójoojúmọ́ láti máa ran Dáfídì In such lọ́wọ́. a time like this, Nírú àkókò the báyìí, high and the mighty will come daily to assist you in the mighty name of Jesus àwọn Christ. ẹni gíga àwọn ọlọ́lá wọn ò wá láti máa ràn ọ́ lọ́wọ́ lójoojúmọ́ ní Under this orúkọ month's Jésù. impartation, Ní oṣù lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ oṣù this you will ìpàdésọ̀ yìí. celebrate, this you will testify over, heaven will do it for you in the mighty name of Jesus Àwọn nǹkan Christ. tó máa ṣàjọyọ̀ rẹ̀ tó máa jẹ́rìí sí ọ̀run yóò ṣe fún ọ ní orúkọ Jésù. Psalm 71 verse 21 says, Nínú ìwé onísáàmù orí 71 ẹsẹ̀ Thou kọkànlélógún. shall increase my greatness Ó and ní- comfort me on Ó every ní ìwọ side. yóò sọ láàmì di púpọ̀, ìwọ yóò sì tù mí lára ní ìhà gbogbo. I prophesy to you, Mo sọ àsọtẹ́lẹ̀ sórí This ayé month, rẹ nínú oṣù the yìí. Lord God Almighty will increase Ọlọ́run your greatness. alágbára yóò sọ láàrẹ di The púpọ̀. Lord will give you all round comfort in the Ọlọ́run mighty yóò name of sì Jesus tù ọ́ Christ. lára ní gbogbo ìhà. I decree to your life, Mo pàṣẹ sínú ayé rẹ. by prophetic release, Nípa ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ this month, ní oṣù yìí. your wilderness will become a flourishing place in the mighty name of Jesus Christ. Aginjù rẹ yóò di ilẹ̀ tó ń so èso ní orúkọ This month, Jésù ní oṣù yìí. your business will blossom abundantly in the mighty name of Jesus Christ. Okòwò rẹ yóò bú jáde ní orúkọ Jésù As Kristi. I dip my mouth into the blood of Bí mo Jesus, ṣe ń ṣe ẹnu mi bọnú ẹ̀jẹ̀ Jésù. every demonic incantation over your life Gbogbo ọ̀rọ̀ ọ̀fọ̀ èyí tí a ti pa sórí ayé that rẹ. worked over your family, Èyí tó ń ṣiṣẹ́ lórí ìdílé I rẹ. command they are cancelled over your life in the mighty name of Jesus Apagilé Christ. wọn ní orúkọ Jésù. I decree this month, Mo pàṣẹ ní oṣù yìí. the glory of the Lord will manifest in your life Ògo in the mighty name of Jesus yóò jáde Christ. nínú ayé rẹ lórúkọ Jésù. And according to the book of that
Psalm 119 verse 169. Ní ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú ìwé onísáàmù orí 1:1 àti 1:1 Peace shall be your portion. àlàáfíà pípé yóò jẹ́ ìpín rẹ̀. Peace means absence of sickness. Mo ní àlàáfíà túmọ̀ sí kò sí àìsàn, No mental sickness. kò sí àrùn ọpọlọ, No physical sickness. kò sí àrùn tá a lè fún, No financial sickness. kò sí àrùn ètò ìṣúná owó. Every form of sickness, they are cancelled in your life this month in the mighty name of Gbogbo Jesus tí a Christ. lè máa fa ìsàn pé á fagilé lórí ayé rẹ lórúkọ Jésù. Excellency of Sharon shall be given unto you. Mo ní ọlá ńlá Sharon yóò ni a ó fi fún ọ. Sharon is a land of fertility. Ilẹ̀ Sárọ́nì ó jẹ́ ilẹ̀ tó ń so èso. Your business shall produce abundantly in the mighty name of Jesus Christ. Okòwò rẹ yóò so èso lọ́pọ̀ yanturu lórúkọ Jésù. I command. Mo pàṣẹ. Likewise this month, Bẹ́ẹ̀ náà ni ní the oṣù power of Jehovah will manifest in your life in the mighty name of Jesus Christ. Jehova yóò di mímọ̀ nínú ayé rẹ So shall it be. Bẹ́ẹ̀ ni yóò rí. The Lord will refresh you. Olúwa yóò You are moving wọ̀ lára. forward. Ó ń lọ Those síwájú. that saw you last month, Àwọn tí wọ́n rí ẹ ní oṣù by tó the lọ. time they will see you at the end of the month, Nígbà tí wọ́n máa rí ẹ ní ìparí oṣù they yìí. will never be able to recognize you Wọn ò ní lè dá ọ mọ̀. because you are going to become better. Nítorí pé wàá dára sí. Your life shall be better. Ayé rẹ yóò dára You sí. will look fresher. So shall it be. Bí ọ̀tún bẹ́ẹ̀ ni In yóò rí. Jesus' Ní mighty orúkọ and Jésù excellent name we pray. ní àgbà àdúrà. Begin to praise God. Máa dúpẹ́ lọ́wọ́ Begin to Ọlọ́run. thank God. Máa dúpẹ́ lọ́wọ́ He Ọlọ́run. has done so much for you. Ó ti ṣe ohun tí ó lọ And fún ọ. He will never leave you alone. Kò sì ní kọ̀ ọ́ He sílẹ̀. has fought your battle. Ó ti gba ìjà rẹ jà. He has given you victory. Ó ti fún ọ ní ìṣe. Celebration is your portion. Àjọyọ̀ ní So tirẹ̀. shall it be. Bẹ́ẹ̀ ni yóò rí. In Jesus' mighty name. Ní orúkọ Amen. Jésù.